Orúkọ mi ni Alhaji Dr. Suleiman Lawal Ẹgbẹ̀jì gbogbo Ògbómọ̀ṣọ́. Iṣẹ́ tí èmi ń ṣe láti òwúrọ̀ ọjọ́ mi gan òun ni iṣẹ́ ìṣègùn ìbílẹ̀ ní bàbá mi náà ń ṣe ní bàbá mi ń ṣe lèmi náà ń ṣe. Ewé Ogirisa kọ́ ni ewé Ogirisa kọ́ ni Ogirisa kọ́ nù ewé Ogirisa kọ́ ìwúlò púpọ̀ ẹ̀rí ewé Ogirisa kọ́ ìwúlò púpọ̀ a máa ní ẹ̀gún igi rẹ̀ gan tẹ́rẹ́ wà ní àgẹ́gà jù báyìí la máa lẹ́gùn a máa wà nílé ọ̀dàn a sì máa wà nílé ẹ̀gbó àmọ́ tó bá wà nílé ọ̀dàn ó fẹ́ràn ilé ọ̀dàn ilẹ̀ ẹ̀gbó púpọ̀ ilẹ̀ ẹ̀gbó ní ti máa iṣu onímọ̀ náà máa ní iṣu ẹ̀gbó díẹ̀ iṣu ni àwọn míì ń pè ní iṣu ẹ̀gọ́ ní àwọn ìran Yorùbá míì àbálòdọ̀ wa ń bí Ogirisa kọ́ là wà á pè tí ẹ bá wọn rárùn ìsín bí àbẹ̀wò wa ṣe lo Ogirisa kọ́ egbò rẹ̀ bí èèyàn bá sábà máa ń ní ìgbóná tẹ́ ń pè ní measles egbò rẹ̀ ara máa mú wọn agé kéékèèké wọn gé sínú ẹmu wọn wà da ata pupa sí mo fi Ọlọ́run alààyè búra bó ti wulẹ̀ kí ìgbóná ó tó ìbá ṣe chicken pox ìbá ṣe measles wọ́n ti jáde jẹ́ pé ìgbóná tàbí àrùn kan tó dé tó làlúwọ̀lú yìí lójijì wọ́n bá ti jẹ́ pé àìsàn ìgbàlódé ló bá mú yàn àbí ìgbóná tẹ́ ẹ bá ilé fún ní ẹ̀ka gé kéékèèké á gé sínú ẹmu ẹ̀ tí ó bá lè gé inú ẹmu yóò wá omi ẹ̀dùn omi ògì àgbàdo funfun ni bàbá mi máa ń gé sí àwa patawẹrẹ sí yóò wá láti gé su kéékèèké igbó rẹ̀ yóò wá níbi kan kì í bàjẹ́ àlẹ́ olóòlù ọdún méjì tí ìgbà bá sẹ́yìn ẹ̀dá gbé dáadáa bá kọ́kọ́ pùrù tẹ̀fẹ́ra lára tó mu síbí méjì mbẹ́ ara rẹ̀ ó balẹ̀ wò wọ́n sa nǹkan sí ni o àbí wọ́n ta lọ́fà torí ayé ẹ̀ máa ta àyàn lọ́fà ẹ̀ rí bí ara rẹ̀ ṣe pàtìpàtì òbí ẹ̀gún bẹ lára rẹ̀ ó ṣiṣẹ́ fún jẹjẹrẹ púpọ̀ jẹjẹrẹ bá ń dà láàmú àmọ́ bàbá wa tó máa lu ewé rẹ̀ fún ìṣẹ́gun àwọn elénìní àwọn kan wà tí wọ́n rí ògo ṣáájú ológo láti ìgbà tí wọ́n ti bí tó ti wà ní oyún tí wọ́n mọ bínú ìyá ẹ̀ pé ṣé irú ọmọ èyí tí ó la orílẹ̀-èdè tí ó la ìyá kan ló sábì gómìnà ọmọ tí ó la èèyàn yìí tí ayé rẹ̀ ó dà báyìí tí ó kàwé tí ó mọ àjọ kẹ́kẹ́ òbèlè wọ́n wà fàdánwò kan ìlà àbáwá máa kódà wọ́n máa fi sí àgbo ọmọdé láti lẹ̀ kí ọwọ́ ayé ọmọ bá ka ewé rẹ̀ yìí ni wọ́n jà wọ́n tẹ́lẹ̀ àgbo tí wọ́n bá wá fi tẹ́lẹ̀ àgbo wọ́n ó fi òkúta tí bá ń bẹ láàrin ọ̀nà tẹ́sẹ̀ ń tọ̀ ẹ́ lọ tẹ́yìn bá lójú ọ̀nà tí ẹsẹ̀ ò lè fi ṣe kankan ẹbí ìbá ti òkúta láàrin ọ̀nà tí ò bá wọ bàtà ṣé kò ní ṣe yé bẹ́ẹ̀ ni ẹni ọba sa ara aburú síyàn aburú wọn sì padà sí lórí yóò kégbe orókù láyé ni gbogbo aburú tó bá ṣe yóò padà sí lórí torí ọ̀tọ̀ ni mẹ́dàrí kan ọ̀tọ̀ ni asẹ́ta ọ̀tọ̀ ni arọ́bì nílẹ̀ Yorùbá ẹgbọ́n mo ṣe ń kà báwa wa ti ṣe nu gbogbo tí wọ́n fi tolé ayé tó fi tò nílẹ̀ Yorùbá ni ìwé àtìgbò bẹ́ẹ̀ náà ni bẹ́yẹn bá ń wáṣẹ́ tí ò ríṣẹ́ tí ẹ̀ kàwé ó sì páàsì ẹlòmíì mẹkáníìkì ni ó ṣiṣẹ́ kò bẹ́gbẹ́ pé àbàbà wọ́n wà ní kéèyàn ò mú ewé tá a bá ti mú ewé kan bẹ tá a bá máa fi joyè tí wọ́n máa fi joyè wọ́n máa fi há olóyè lórí báyìí ni tí wọ́n ní àìfẹ́ kéwé joyè lẹ́yìn àkókò àtàbà bá fẹ́ lò fún nǹkan báyìí wọ́n pè ní ewé kìsẹ̀ ọ̀tán wọ́n ní mo jáwé kìsẹ̀ ọ̀tán mo pa èèpo òsì dànù mo ti wá igbó pègùn ẹlòmíràn ní òun ègún kankan bóun jà èèpè tí Olódùmarè fi Ádámù bàbá aláwa àti ìyàwó sẹ́ńkọ́ ségùn ẹ má débi èso yìí o wọ́n sì débẹ̀ èṣù ní ọlọ́kọ́kọ́ ta àwáwù jẹ ìyá ńlá wa ó sì fún ọkọ rẹ̀ jẹ ọkọ náà jẹ Ọlọ́run wá gégùn ẹ bá lọ wọnú bẹ́ẹ̀lì àti Kùránì ẹ bá ń bẹ̀ pé inú ogún ojú yín lẹ́ẹ̀tì máa jẹ kò sí kú tẹ́lẹ̀ ọ̀dọ̀ ẹ sì máa kú ẹ máa bí sí ẹ máa rẹ̀ sí ẹ sì máa kú ẹ sì máa jẹ́ máa ṣe làálàá káàkiri ègún nù ègún Olódùmarè tọ́ba fẹ́ kégun ọmọ já ọgbọ́n tó le dá ń bẹ nílẹ̀ Yorùbá tí ègún burúkú ó fi kú ègún ìdílé ẹlòmíì ègún tiẹ̀ ó tún wá kún ègún Ọlọ́run ẹ pé sáwo ni ọ̀nà tí wá kún ègún Ọlọ́run ni pé ìdílé mi wà nílẹ̀ Yorùbá ó lójú ìdílé tí wọn ò ló sà níran wọn